ìlú ilé ìfẹ́ níbi tí a ti ń ṣe àyájọ́ ọdún ajé ajé ògúngúlùsẹ̀ onísọ̀bòjì àwà ní àfin ọba wa onírìṣà àwọn ẹgbẹ́ lóríṣiríṣi ló wà ń bí lẹ́nìí àwọn ọba ọlọ́jọ́ kan jọ́kọ́ lọ kún bí lẹ́nìí ẹ wòran ẹ jẹ́ ká lọ fi ọ̀rọ̀ wá àwọn àlejò wa lẹ́nu wò kí ló ń ṣẹlẹ̀ ń bí lẹ́nìí pàápàá jùlọ àwọn ẹgbẹ́ yèyé molúfẹ̀ ẹ jẹ́ ká lọ bá wọn ká gbọ́ ohun tí wọ́n ní sọ fún wa nípa ọdún ajé tá à ń ṣe lẹ́nìí erúkọ tèmi ò yí padà yèyé tèmi sápẹ́ àmọ̀kí àdè. Orúkọ mi ni Yèyé Amòfin Àjọsẹ̀ Kékè, President Yèyé Mòlú. Ọdún ajé là ń ṣe lénìí. Àdúrà la fi ń ṣe kájé fi ilé wa ṣe bùpé kájé ó wá wa rí. Yèyé Mòlú ni ọ̀kan nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ tó wà ní ààfin onírìṣà ti ilé ìfẹ́. Yèyé Mòlú ni orúkọ aya àkọ́kọ́ ọba òdúdú àkọ́kọ́ tó wọlé sùn tó di omi. Òun là ń pè ní Yèyé Mòlú omi ni. Ẹnikẹ́ni tó ń bá ń tọrọ fún ọmọ ajé ọkọ tán bá ti wá sínú ààfin ọba onírìṣà níbi tán bá bu omi yẹn mu ohun tuntun ohun mèremère ló máa ń ṣe fún wọn. Gbogbo ọmọ Yorùbá pátá la pè sínú ẹgbẹ́ Yèyé Mòlú. Gbogbo ọmọ Yorùbá kódà tó fi dé Edo ibi tí òdúdú wa ti fi ọmọ ọba ránṣẹ́ pátá wọ́n lẹ́tọ̀ọ́ láti jẹ ọmọ ẹgbẹ́ wa tán bá fẹ́. Gbogbo oníṣòwò pátápátá àdúrà wa lénìí ni pé kárájé jẹun kájé ó filé wa ṣe bùgbé kájé wá wa rí kó dúró tì wá tọmọtọmọ tọkọtọkọ tayataya kó já fi ṣe ohun re lágbára lọ́wọ́ Elédùá ṣe ṣe fún wa o àmì. Èkó àsìtọ́ Èkó ajíṣẹ́ ẹja ajíṣẹ́ wá dọ̀gọ̀ pìtọ̀ ẹbí ìdàgbò ajá pẹ́ lórí bàtà pẹ́ lẹ́sẹ̀ ìtẹ̀lẹ́ gbóná mọ́ yóò wá dàgbà. Ọmọ alájẹ́ ta wà níbí báyìí gbogbo alámọ̀rájẹ́ ẹ̀hún o. Lẹ́ni tá à ń ṣe ọdún ajé ní ilẹ̀ Oòdùà ní ilẹ̀ bàbá wa lọ́dọ̀ kábíyèsí wa aláyélúwà wa His Imperial Majesty onírìṣà ti gbogbo àgbáyé mo kí gbogbo yín o. Inú mi dùn láti wà ń bí lénìí pẹ̀lú ẹ̀yin cameraman ẹ̀yin oní fídíò àti my producer lágbára ọlọ́run ọba ajé òní sọnù lọ́ọ̀dẹ̀dẹ̀ wa o. Ọ̀wọ́n rí ní ṣajé ìròkò ní ṣajé ajé ọmọ olókun ṣẹ̀ ní ajé kò ní padà lẹ́yìn wa o. Ojú wa ò ní rí bí o. Lágbára ọlọ́run ayọ̀ ta fi débì báyìí náà la máa fi padà. Ẹ̀ka máa wo èbúté àríyá o fún àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá àti gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Òfún náà gbiná gbà ó àjà náà mọ́ tipẹ́tipẹ́. Òfún náà gbiná gbà àjà náà mọ́ tipẹ́tipẹ́. Òfún náà gbiná gbà ó àjà náà mọ́ tipẹ́tipẹ́. Òfún náà gbiná gbà àjà náà mọ́ tipẹ́tipẹ́. Ẹjẹ́ sọ pé ẹjẹ́ o! Ẹjẹ́ sọ pé ẹjẹ́ o! Ògúngúlù sọ! Ara àwọn ọdún tí a ń ṣe láti gba ìwásẹ̀ ni
nitori pe gbogbo nkan ti anje laye o ro mo aje o ro mo owo nina o ro mo alaafia olomo ri lo si waju aje ide je odun ta gbodo se lati ji aje ka je le da wa lohun e mo pe won salaye fun wa pe ta ba so pe oro aje Nigeria o dance o ro mo aje economic prosperity o ro mo aje so adura ti a wa se le ni niyan alaye luwa oba Michael odun ayo ajayi elerimo ti ilu erimo aro ta waya keji baba ni ki gbogbo ma sadua won ni ki won ma lu kaka won ni ka lu ku ma sadua baba lo so ni le le bo ni e se ki baba ra ye lo si e se ni aje o aje o aje o ya si le mi o ma la je ni mi kiri amuna kiri amulo kiri la je so aje olokun ofo mi olomi sara ela wori gere aje pade mi lona o olojo esin mi rin kutelu telu aje ma bo lodo mi o ela wori gere aje pade mi lona o ohun irin o ma segi laje Suleiman oye ba meji aye lara ti gbogbo eyan mo si ajo bi ewe awa si ile nfe se dale yoruba lati wa si odun ajde odun ogo odun omo ni asiko baba wa kabiyesi oba eni itan oba ojaja oba bi ote jande ojaja oba bi ote jande akande oba okun awa ba won se awa se odun aje ni awa ba won se o ajo wa se ni odun wa ni ise dale wa la wa ko lo mo je ki baba wa kan ju ko lo je ke mi won ogun o won pe fun wa o akande oko na mi aba wa baba de soji adere mi o mo ba mama yo ko ni gbojo ko ma fe segun ni mi eye yan wa ejo e ma wo ebute ariya e ma wo ebute ariya ni gbogbo gba ni gbogbo asiku ebute ariya ni e ma wo ola ti jo
Baba, Ade Kule, Ade Ayo, Ade Ago. Oh, we are watching. Paramount ruler of Mobaland, in the state. Ade, Lanche, Ile Odua. As you prepare for Kabiyesi, Onirisha. For no life. It's only way. All of my check on my issue. I don't know. I don't know. I get a mawalo. You know, I see my do. I get Tomo. I see a wolf. We look at the airport. I'm a loss of it. There you are. I'm a loss of it. About all of it. I'm a loss of it. I said, I'm a loss of it. I'm a loss of it. I'm more impressed with what I've seen so far, and I think it's a wonderful thing. Oba, Oba Kwero, Abiri, Simi. And she odun aje 2021 ni pilo ni. Awa baba ba wa oni risha. Adeyeye eni itan Ogunwusi odaja to saye odun. Awa wa lo le bebo ko ta ba da wole lato odun ko bere sin yori si ere. Ki awo wa ma le si. Ki a bere sin ni ai ka raje jeun. Kokunrin raje jeun, kobirin raje jeun, komokunrin raje jeun, ke palagba raje jeun, ki gbogbo wa ka ja je jeun. Oun la se ma so odun aje loni last kale raje jeun. Aje ade ma ba wa jo lagbara Oluwa, lagbara Olodun ma. Aje ijo Monday. And to my share, oh, Latin, me, or do you want to wear or do I get? I gave a ball on me, Lefe, or do I get, or do I go to the hospital? I go, oh, come on, let me know. Or do I get any way, or do you pay over and Lani? You know, everybody, we do business, and we know we need to prosper and have profit. So basically, all I get is for profit. So all the way back in. Yelaje, Olomu, all the Kodun, Kulani. So Abba, Oni, Sha. Kabesi, Elito, Mui, Ojatu, Abba, Odu, Wapa, Loroye, Wapa, Pepe, Wadoko, Oduko, Ipani. I want to go.